lori Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun alagbara God the most powerful Jesu omo Maria Jesus the son of Mary Mo duro lori majemu ipe. I stand on the covenant of calling. Mo kede saye ranse tun gbo mi yi. I announce to the person that is listening to me. Ohun ti aye gba kuro lowo re. What the world has collected from you. Ni oruko Jesu. In the mighty name of Jesus. Oya ki won da pada wa loruko Jesu. Receive it far. Oya ki won ma da pada. Receive it far. Ki won ma da pada. Receive it. Ki won ma da pada. Receive it. Ki won ma da pada. Receive it. Gba pada. Receive it. Gba. Receive it. Gba. Receive it. Gba. Receive it. Gba. Receive it. Gba adura. In Jesus name. Jesu Oluwa wa. Allah. Oruko mi ni Apostle Doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba bus stop Baremu Idiobi Airport area ni ilu Ibadan fire for fire fire for fire ni e fi se kamo ta to yo wo ina gbogbo olugbe ipinle eko atagbegbe e ogun pelu mowe ati ti owo olorun dari apostle SMO Mustafa JP Baba Sebi Oba fun ipade adua olegbo meta Ayipo 3 days marathon prayer. Tenu ni ajo awe atadua 50 days. Ti Olorun pa se fun ba se bi oba to lo lowo o. Fire for fire. Lati ojo Wednesday 17 the Friday 19th February ni emi Olorun alaye. Nenu aye apostle SMO Mustafa JP. Baba se bi oba yo fi ma dana sun gwa yo ni pojipo eyan. Te isoro re to Jesu wa. Laarin ojo mete ta yo ni rimo. Opo iran si Olorun atawon lori emi ni o pelu baba se bi oba. Si se ranse o. Gbogbo wakati ladua yo ma lo pelu isoro la Gbogbo eni ni the Seed of Christ Golden Church Church Sebi Oba Horizon Complex Lagos Ibadan Expressway Lufu Apeta Bus Stop Orile Igbeyin Mowe Ogun State Leyin Adua Lagbayipo Lojo Meta yi Ina ma pale ogun aye re mo wa Sebi Oba Olorun mi ti o yi pada My love that is unchangeable Gbogbo ipa ti agbara nbe lowo re All might and power belongs to you Agbara te lo ni gba ni The power you use has a body Agbara na mo bere fun I ask for that particular power Mo fe ko ja fun ranse to ngbo mi I want that power to fight for the person listening to me To ba ri aye to ndara tele If you see the life that is good before To ba ti di pe nkan kan sele to ri bi tele mo If something has become wrong and is not happening as before Won ti ji nkan kan mu nbe Something has been stolen Ti shop ba ndi de tele If the shop is rising Ti o ba ti nlo mo And it doesn't proceed again Nkan meji ni It have two things Akoko The first thing Won le bu nkan kan be They will have withdrawn something from the shop Abi ka wa ju nkan kan si Or they might add something to that shop Awa so ile na da sale And the land will come in fertile To ba ti wa ri be And if it's so O nilo adua You need prayer Ati igbese And you need a certain step Iru akoko yi gan In this particular time Ni adua na dara The prayer is very good. He said, "I gbọdọ dide pada." Your job must rise again. To ba ri eyan meji. If you see our two persons, to one nefe ara won gan. That they love each other very well. Koda te le ra rin won. That you can't even see what is in between them. Amọ le kan na. But with the sudden rise, ti ko wa yi pada. There's something changed. Ti wa na wa sele. And there is clarity. To ba ti ri be. If it is so, e fora si. Just make sure you are careful. Something has come in. O ti need adura. You need prayer. O sele. It happened. Ninu ewe mimo. Scripture. Ayi a ma gbogbo orilede. The word to collect the glory of our nation. What sele si Israel? It happened to Israel. Won gba ogo lowo won. They collecting their glory. Won gba gbara lowo won. They collecting their power. To je wi pe there's awon papa won ti fe di eyan lasan. If they become a worthless person. Amo ye won dete si. But they have the understanding. Won ba gbadua. The understanding was why did they pray? Ninu adua won. In their prayer. Ni iyanu ti sele. That's where miracles happen. How oh, wo? We are going to check later. Awon na de lo we are so ready to use it lati fi ran ase jade to send back authority bo de mo pe lagbara olorun and I know by the power of God adura ya se te wo that prayer is going to manifest bo wa nu ewe mimo I mean the scripture e je ka wo ewe samuel kini the book of first samuel ni ori karun chapter 5 ni ese kini verses 1 kilo wi what does it say awon philistine si gbe apoti olorun aha won si mu lati ebinesori wa si ashdodu won mu lati ebinesori
Titi wasi Asdodu. They took it from Ebenezer unto Ashur. Yes. Nigba ti awon Filistini gbe opo ti Olorun. Nigba tan wa gbe. Won si gbe wa si ile Dagoni. Won wa gbe wa si ile osa won. They brought it to the idol's house. Je kin so fun o. Let me tell you something. Won pe kini ti man pepe. There is something called altar. Se ri pepe tan so yin. You see this altar we're talking about? O ma nwa ni oniruru ona. It's of different size and way. Iwo to ngbo mi. You that you are listening to me. O se se ki wo papa ko ni pepe si. It's impossible for you to have altar. On a magic pepper man wa. He's of two ways, a rough altar. Pepe Olorun wa. We have the altar of God. Pepe Okokun wa. And we have altar of darkness. Mi wa mo ru pepe ti. I don't know your own altar. Sugbo gbogbo nto ota ba fe fi muyan laye. But whatever the devil my set as a trap. Ni won saba mo gbo lo aju pepe. They do normally put it in front of the altar. Won lo gba apoti eri Israeli. They went to collect the ark of God of the Israelites. Apoti eri yen ni ogo Israeli. The ark of God is the glory of the Israelites. Apoti eri yen ni agbara won. The ark of God is the Apoti eri yen ni asiri won. The ark of God is a secret. Apoti eri ni ibe wo. This ark of God has a certain secret. Ibi kibi to ba wa. Whatever the ark of God is placed. Ibe wo Olorun ma wa nbe. The fear of God is always there. Nkan kan wa sele ni akoko na. There is something that happened during this time. Nigba ti won gbe. When they carried it. Won wa lo gbe si waju osa. They went to put it in front of the dragon. Bi won se mu photo wa toko e lo si waju osa. They are choosing your own and your husband picture. Ti won mu lo si waju pepe. And they took it to the altar. Ba se mu photo wa toko e lo waju pepe kan ni. They took yours and your boss pictures to the altar. Kan fi daarin wa ti e. That they make separation to happen. Oni ko sele be. You said it doesn't happen. Njo mo ru erin irin ajo te eniyan ma rin lori eniyan. You know the kind of jolly woman be do work on another. Eniyan le bo. Human beings are sacrifice. Won de ni agbara pupo. And they are very powerful. Won soro fojudi. They are very powerful. Won soro fojudi. You can't look at them with ordinary eyes. Now kilo asele. What happened? Nigba ti won mu yan gba ko ti eri lo si waju dragon. The ark of God to the front of dragon. Nkan kan wa sele jona. There is something that happened. E ba mi kawe. Won pe kale ni ebe dragon. Aha. Nigba ti awon ara Asdodu ji ni owuro ojo keji. Seri egbe dragon ti won gbe si. You see beside the dragon that they put the ark of God. O sa nla won niyan. That's their big idol. O wa di jakadi. And it become a fight. Laarin apoti eri. Between the ark of God. Ati laarin ogun ota. And also the war of the devil. O wa di oru. It becomes a midnight. Awo Olorun wa sokale sibe. The hand of God come down. Iyanu wa sele. And miracles happen. Eba meka. Kiesi. Dragon ti subu dojubole. Dragon subu odojubole. Ni waju apoti Oluwa. Ni waju apoti Oluwa. Yes. Won si gbe dagun ni. O wa gbe dagun e mo ko sa ni. You know it's an idol. Oda bi ere. It looks just like a statue. Emi mo nipa nkan ti a so yi. I knew about what they are speaking about. Nipa ta wa lewe. Why we are still young? Gbogbo bi ti ere ba wa. Everything we have statue. Ti won ba bo tan. Whenever they finish the program. Igba mi won fi kan senu e. They are going to put something in its mouth. Bi epo. Just like palm oil. Bi isu ti won tede pete. Just like yam that they prepared. Won ti bo lenu. And they are going to put it in its mouth. Tọ́ bá débẹ̀ ní ọdún kejì. When they got to the place in the second year. Tọ́ bá fẹ́ padà sí òòsà yẹn. Whenever they want to do the same thing. Ìsáyẹ́dà kí òjòkó ti gbé lọ. Is it that the rain have took the idol away? Àbí kó ti fọ̀ kúrò lẹ́nu ẹ̀. Or it has washed away from its mouth. Àbí káwọn tí ó jẹ́ tí ó jẹ́ ojúbọ ẹ̀ gangan. Or those that are the certain particular praise. Tọ́ jẹ́ àwòrò ẹ̀. That it looks at its color. Àwọn ló máa bá mu kúrò. They are the one that will take away. Kò lè mú kúrò fún ara rẹ̀. You can't take it all by itself. Ṣé mo kó òòsà ni. You know it's an idol. Mi ò lè gbàgbé. I can't forget. Nígbà tá a wà léwe. While we are still young. Kan yẹn sẹlẹ̀. That particular thing happened. Nígbà tí kan yẹn sẹlẹ̀. When it happened. Bàbá yẹn sọ wípé. The father said. Ó ní àwọn kan náà wá lóru. It was some set of people that came in the midnight. Ó lóun ò lè lọ bẹ̀ mọ́. I said he can't go to the place. Ó lè sá fún òòsà náà. And he ran away from the idol. Ìgbà tó yá. When it came. Ohun tó wí ni wípé. What he said was that. Ó ní nǹkan tó já ọ láyà ni wípé. He said what made him to be part. Àwọn baba ńlá o ti ń se tẹ́lẹ̀. The herbalist have been doing it before. Wọn ò dé rú èrí. And he has never seen such before. Kò kí ló àṣẹlẹ̀ sáyé èso. So what happened to his own life. Ṣé ilé ìyàlẹ́nu púpọ̀. It surprised him. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí. The same thing happened. Àwọn agbára yìí wọn ò lè dojúkọ ogun Ọlọ́run. This power they can't wage war against the power of God. Nígbà tí wọ́n débẹ̀ láàárọ̀. When they got to the certain place in the morning. Wọ́n rí pé dragon ti ṣubú lulẹ̀ ó lè dojúbo lẹ̀. Dragon has fallen down and it faces the ground. Kò lè dìde fúnra ẹ̀. It can't stand up by itself. Wọ́n bá gbé sókè. They raise him up. Yes. Wọ́n sì tún fi sí ipò rẹ̀. Wọ́n tún wá da padà sí ààyè. And they set him in his place. Abẹ́nìkan ló wà bí sùgbọ́n. Or was it someone that befell the dragon? Yes.
nigbati won si ji ni owuro ojo keji aha ki esi aha dagoni ti subu doju bole igba to tun dijo ki to tun ba nbe when is going to be the animal of the second day dagoni ti subu lule dagon has fallen hello wan gbo mi why is listening to me ni oruko jesus ti nasari in the mighty name of jesus nasari dagoni aye re dagon of your life gbogbo ti gbogbo with the room e mo fatu oja spirit of putting yes bridge ni wajo opoti oluwa ati ori dagoni atori dagoni na ati atele owo re mejeje ati owo e mejeje won ti ke kuro ni ojo ona won ti ke kuro ni ojo ona dagoni sa ni o ku fun ara re dagoni lo ku fun ara re the dragon was left alone yes nitori na nitori na awon alufa dagoni ati gbogbo awon ti ma wo si ile dagoni ko si ta ojo ona dagoni ata alufa e boss the priest ati gbogbo won ah no people won le pada si be mo they can't never get back to the place sori bi ti won mo aworan re si you see wherever they've dropped your picture e ti won gba lowo eyin what they've collected from you omo e ton wa to ri that your child you be looking for like you are saying bi to ba wa wherever they might have been abide and release yes yes dagoni ni adodu titi di oni olone aha awo oluwa si huwo si ara adodu aha o si pa won ran aha o si fi iyodi yes o fi pon won loju o tun fi iyodi pon won loju and they were affected by emeralds mo gbadua I'm praying loruko oluwa in the mighty name of Jesus yes, that creator heaven and earth agbara opa ti yo lenu that is the sum of your life to ni lo as from today oh le ri mo loruko Jesus yes ani asodudu ati agbegbe re nigbati awon eniyan asodududu ri pe be ni ori won si wi pe apoti olorun israeli ki yo ba wa gbe gbatan ti man to sele won apoti eri o le ba gbe they don't know what happened inside this high court God cannot abide with us omo ya bi oko ra bi awore to wa ki your husband or wife you are looking for mo so di apoti eri I turn them to our cup door maybe kimi to ba wa whatever they might have been agbara israeli power of israel oya ma gbe bo wa ogbodo ri pada you must see them again ogbodo ri pada you must see them yes nitori pe owo re wuwo ti wa nitori owo re wuwo ti wa ati sidagoni olorun wa yes won ranse nitori na won si pe gbogbo awon ijoye filistini sodo won won bere pe awon ti se apoti olorun si ni israeli aha won si dahun pe yes e je ki egbe apoti olorun lo si gati now ipade wa sele there is a certain gathering lori apoti eri ohun upon the ark of God tell me about go re si you see wherever they put your glory isele la ma sele lori oni that event is going to happen this night ipade la wa wa sele that big gathering will happen kuri pe ase ma jade because of authority will come out ina ma jade fire will come out agbara ma jade power will come out won ma release e wa going to release it mo fe gbo eri e look at me I want to hear your testimony mo fe gbo eri e I want to hear your testimony mama ka se testimony mama da share our testimony won gbe omo e for 14 days the child have been kidnapped for 14 days won dey wa won si da mo titi won they disturb themselves amo ni gba to ma sare wa bi adu but when is going to come to the prayer section I said that dey sare that the authority came out ki le ko to mo before the morning awon to gbe omo won dey fi mo to won wa ja omo ese no na na the child they return it by themselves with the motor I said ni he is an authority agbara ni he is a power bi won ba gbagbo le bi oluwa tin be asarale ti emi re wa le waju oluwa in the front of the lord ti emi do that I'm standing gba pada receive it gba pada receive it gba receive it gba pada emi o mo ta igba ro I don't know what the word has collected from you me dem to so I don't know what you lost me mo to wa I don't know what you are looking for be wo mo but you know it loruko oluwa o ya gba pada eni kan so pe won ti gbogun sometimes they mo ni bawo lo se mo won popo you know that they've collected your glory o ni tele tele he said before o ko to tin beru o ya de be tin tin feran o we de tin wa o tin wa o o we have been looking for him he said they've left him behind bo ba sele laye he is upon your life bi wo ba gba bo ni oruko Jesus o ya gba pada yes won ti gbe apoti olorun israeli na lo sibe won tun gbe lo gati o ti se pe leyin igba ti won gbe lo tan owo oluwa si wa si ilu na ke ibi to ba ti gbe wone wherever they put the ark of God mi o wa mo ibi ti omo re wa lowo I don't know where your child was
Me mento gbero. I don't know who has kidnapped me. Me mento gbero ko re lo. I don't know who has kidnapped your husband. Me mento gbe yawo. I don't know who has kidnapped your wife. Sugbon mo soro. But I'm talking. Mi woli Olorun ala. As a prophet of the living God. Oru da pada wa fun. The Lord return them to you. Oru da pada wa fun. The Lord return them to you. Iberu wa de. There is fear. Won ti e wa mo tan le gbe si. They don't know where they can put the ark of God. Ton ma gbede bi. Because when they put it at wa lo ba won be. There be problem. Ton ma gbede bi. When they put that ark. Wa lo ba won be. There be trouble. Won ti e ti pe nu. They've even debated decision. But after that decision, Benny, was fruitless. For the pay, we their journey was fruitless. Listen to me now. I'm announcing your life. Call what God has created you. Entire battle war. No one is on my back. Yes. Nitorina. Won wa ran apoti Olorun won to ran lo si Ekron. Kilo fa wa last week. What called all this? Yes. O si se. Bi apoti Olorun ti de Ekron. Be ni awon eniyan Ekron ki gbe wi pe. Won gbe apoti Olorun Israeli to wa wa. Lati pa wa. Ati awon eniyan wa. Yes. Ben, you want Russia? Once you pay my boy, you have a listening job. Once you pay, what's your loan? Israeli law. Yes, Jack, you're too bad. I lost it for it. And Jack, you're too bad. Lost it for it. Let's go back to his position. Come back, power. Oh, my power, Tony. Because he's going to slay them all. Litorina. Because of this. Everyone listen to me. Esa me dada. I want you to say a very loud amen. Mo so ohun ti won gba lowo re di apoti eri. Whatever they might have collected from you, I turn it to a gold. Ogo re. If it is your glory, Iba je eto re. Are you right? Ibi kibi to ba wa. Whatever they might have kept. Mo so di apoti eri. I turn it to the ark of God. Oruko Jesus. In the mighty name of Jesus. Only Spirit return it for you. Kon da pada wa fun. Kon da pada fun. Omo ko wa se rin josi. A mother share her testimony. Oni a omo ti ku olodo e. Lati odun mefa. She said the child had left her for the 6 years backward. Won de gbo ko wa badan. And the other the child came to Ibadan. Amo ko ba pade ri. But she has never met the child. Leyin igba to wa gbadua. After she came to pray. Oni omo yen funra ara re. She said it was that child. O de wole wa. That came in. Olo wa be lowo e. She now asked him. Pe ki lo de. That what happened. Lati joy. Since this day. O na mo ye so pe. The child said. O mo nla laari ohun pe kini olo. He normally dream that she is a lion. Ati gba yen lo ti sa fun. As from today on said that was why she had run away from her. Sugbon loni. But today. O wa laari o. In a dream. Pe o wa fa o jade kuro nu kodo. That you now withdraw him from that day. O wa fa o mara. And you withdraw him to herself. And I believe that you've changed. O de pada wale. And he came back home. Isele kan lo ma sele. It was a serpent. Adua kan lo gba to re agbo. It's a prayer that you're going to pray that your life is changed. I'm prophesying. Gbe to ba gbese le eto re. Everyone that deep behind us. Mo so di apoti eri. I turn it to the ark of God. Ni oruko Jesu. O ya gba pada. O ya ma gba. O se gboro pe o. Oya gba pada yo de dara fun yes oluwa amen papo ile ni mo wa mo koki ki olorun se ti oba asiri sore asore kiri baba ma ku ise o mo gbadura fun gbogbo eda to npo mi lowo lowo. Pray for everyone listen to me right now. Gbogbo agbara. Every power. Olo fe jobo. He pointed to go at the junction of glory. Agbara na. O ya ko doku. Become powerless. Gbogbo agbara to ni onirogolo. All the power that say will not make it of your glory. Gbogbo agbara to na yo mo foju si oki. Every power that say is going to look after you. Oruko Jesu. In Jesus name. Agbara na ko gbo pa. The power receive the of sin. Gbogbo eda to wa gbagbo pelu ni. Every creature that believe with me. Oh, yeah.
not reality. Ah, ibi ti awon kan ti bere. Where those some people have started. Ibe ni o pari si fun awon kan. It's ended there for some people. Ti o ni go ni gbadura. You said you pray again. So o mo kan to fi ki. Don't you know what you're doing? Satan ni o si ba kankan si mi. Satan doesn't pray. O wa pari wo. Oluwa. Kini to kere mo ra mo. Inu aye mi. Oluwa fa wa ya pa pa. Mama, Baba, oh, Jama, Pesa, Tani, oh, Tis, Simi, no, you know, Satan, oh, Jenny, I'm with a letter, so much, Sabo, oh, I'm sorry, I'm gonna talk to let me be, oh, Jess, and I'm gonna, you're going to, oh, Jama, come, Jama, Ọlọ́run alágbára ńlá. Lord the most powerful. Àṣẹ ni mo rán jáde. I'm sending out authority. Gbogbo ẹni bá ti gbàgbọ́. Everyone that believes. Gbogbo táyé gbà lọ́wọ́ ẹ. How what the world has collected from you. Ní ọ̀sẹ̀ tuntun yìí. This new week. Nítorí agbára Ọlọ́run. Because the power of God. Àti àṣẹ ọjọ́ òní. And the authority of today. Ọjọ́ keje. This seventh day. Oṣù kejì. Month of ọdún 2021 mo pa ní àṣẹ gbogbo táyé gbà lọ́wọ́ ẹ ó yá máa gbà padà máa gbà máa gbà máa gbà ó yá gbà ó yá gbà ó yá gbà ó yá gbà mọ́mí gbà dádì gbà ó yá gbà ó yá gbà ó yá gbà. Àfi ká dógo ẹ padà fún ọ. It is very mandatory for you to return your glory. Kí ìtàn rẹ kó wáyé padà pátápátá. And your story have to change totally. Mo ti ẹnu mi bọ ẹ̀jẹ̀ Jésù. I stick my mouth into the mouth of Jesus. Mo dúró mi ò dádúró. I stand like this alone. Mo sọ̀rọ̀ mi ò dásọ̀. I talk like that alone. Bí o bá gbàgbọ́. If you believe. Ní orúkọ Jésù. Ó yà gbá ẹ̀tọ́ rẹ padà. Receive your right. Ayé rà fọ̀n. Your life is not to be lost. Jésù Olúwa wa. Jesus name our Lord. Ọ̀sẹ̀ yìí. This week. Ó bísí pátápátá. He is so very busy. A ó pàdé ní ọjọ́ Tuesday lágbára Ọlọ́run. You're going to meet on Tuesday by his power. Ní àpáta. At àpáta. Tó bá wá di Tuesday kan náà. On the same Tuesday. Láago méjìlá. By 12 noon. A wà ń Soka. You will be at Soka. Láago mẹ́ta. By 3 p.m. A máa wà ní Olúlọ́yọ̀. Be at Olúlọ́yọ̀. Jẹ́ kí n sọ kíní kan fún ọ. Let me tell you something. Gbogbo agbára tó bá lóun fẹ́ bá ọ fà. All power that said he's going to have a quarrel with you. Iná máa jó wọn. Fire will devour them. Má gbàgbé pé ẹ̀tọ́ rẹ ti dàpọ̀ tí ẹ rí o. Don't forget your right has become the ark of God. Gbogbo ẹ̀dẹ̀ ló máa gbà padà. And you're going to collect everything. Ní Yemẹ̀tú. At Yemẹ̀tú. Ẹ jẹ́ ká mú amúra. Let's get prepared. Ìsọyí ọjọ́ mẹ́ta tó ní agbára. For 3 days, remember that is very powerful. Ó máa ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí. It's going to happen this week. Ní Friday. Friday. Saturday. Saturday. Àti Sunday. Na ó pàdé ńbẹ̀. Lórúkọ Jésù wàrí ànúgbà. In the name of Jesus, we obtain mercy. Ní ọjọ́ Wednesday. On Wednesday. Ìpàdé agbára ṣe bí ọba.
program at Shebiaba. Ne headquarters. At the headquarters. Oma waye. It's going to happen. Lataro Nagumejila. From morning to 12 p.m. Oma ni agbara. It's going to be powerful. Ne Thursday. On Thursday. Oma wa ni Ogbomoso. We are to Ogbomoso. Agbara Olorun. By his power. Mo so fun o. I'm telling you. Bi Oluwa ti beti emi e wa. Ne wa ju Oluwa ti emi. Wa ri anugba. You are going to obtain mercy. Oma dara fun. I will bless. Fun ebe adura ti bere. For prayer, assistance and request. Call number is still there. Who's at this number? 070-4178-0219. Send the message yes or relay. 080-820-8888. Lord call Jesus. Wari anuba. Jesus, then we obtain mercy. Tolo ba fi si olokan. And he don't lay his own man. Lati se un kon fuse ran se yi. To do anything for this ministry. Lati ran program yi lowo ko ma duro. Where this program so that you not stop. Call number is still there. Who's at this number? 30-32-67-02-85 Mustafa Solomon Moses Loma Bejade ni First Bank loruko Jesu wari anuba. Jesus name you obtain mercy. Okan re abale. Are you going to have a mo fe gbadua si apere gbagbo yin. You pray to that symbol of faith. Bo ti fe lo sun loni. As you are going to sleep. Agbara ina Olorun. Power of the power of God. Ko so gba ye oka. He is going to surround you. Ohun to lo bi apere gbagbo. Whatever you use as symbol of faith. Mo ya si mimo. I sanctify it. Ni oruko Olorun ko ya si. The might of the Lord sanctify. Agbara ko wonu e. O ma si si agbara. O ma se to sile. O ma se dande. E je Jesu a ya si mimo. Mo na gba lowo nu aye wa ri ya lo seyi o seyi ma pe o Olorun wa ku ko fun o wa roju rere Olorun wa roju rere eniyan wa ri anu gba o gbo ipa ti agbara isan o ya ko gbinu laye ibe to wa orun tu o sile wa ri anu gba Jesu Oluwa wa o wa koju se to wa legbe fowo so akoso fun pe emi dodo let it go. Fire for fire. Fire for fire. Ni e fi se. Kamo ta to yo wo ina. Gbogbo olugbe ipinle Eko atagbegbe e. Ogun pelu mowe. Adi ti owo Olorun dari apostle SMO Mustafa JP. Baba se bi oba. Fun ipade adua. Olegbo meta alagba yipo. 3 days marathon prayer. Nenu ni ajo awe atadua 50 days. Ti Olorun pase fun baba se bi oba to lo lowo o. Fire for fire. Lati ojo Wednesday 17th the Friday 19th February ni emi Olorun alaye. Nenu aye apostle SMO Mustafa JP. Baba se bi oba yo fi ma dana sun wa yo ni pojipo eyan. Be isoro re to Jesu wa. Laarin ojo meta eta yo ni ri mo. Opo iranse Olorun atawon lori emi ni o pelu baba se bi oba. Si se ranse o. Gbogbo wakati ladua yo ma lo. Pelu isoro la sale. Gbogbo eni ni the seed of presidential church. Church se bi oba Horizon Complex. Lagos Ibadan Expressway. Lu fun apeta n bus stop. Orile igbeyin mo we. Ogun State. Leyin adua lagba yipo lojo meta yi. Ina ma pale ogun aye re mo. Wa se bi oba.